kú dédé ìwòyí o ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá nílé lóko lórí ètò yín náà ní ìṣẹ̀lẹ̀ nínú ayé gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àkì máa mọ ìṣàwá fún yín lọ́sẹ̀ẹ̀sẹ̀ orúkọ mi náà ni òyípadà Olúwafunmilola ibikunle ti tún dé ní ọ̀sẹ̀ tòní ní báyìí o ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò tòní náà ni ìdáríjì ipa tí ìdáríjì ń kó nínú ayé ẹni tó ń dáríjì ni àtẹni tí a dáríjì àti wá ní ìṣẹ̀lẹ̀ kékeré kan tí a fẹ́ kẹ́ ẹ gbọ́ ẹ̀yin ará ilé tí a sì fẹ́ kí ẹ̀yin náà kí ẹ bá wa dá sí gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ ní báyìí o àmọ́ kó tó di pé a yànnàná ọ̀rọ̀ tòní o ẹ jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀ lókè lọ́hùn-ún. Wọ́n ní kí láti rí inspiration mi. Nígbà míì bí mo ṣe fọ̀gọ́ kò yé mi. Ọlọ́run àrà ló ń dábí rà. Ọ̀nà tó bá yọ kò yé mi gan. Mo lè rẹ́ bàbá kí n máa yìn. Kúrò jọ̀jẹ́ ni Jésù. Mi ò kí ń sùn láti ti rí sí tí mo ṣe sùn. Almighty is my shepherd, I shall not want. Wọ́n ti sáyìn ẹ̀. Bàbá mi wọ́n ti sáyìn ẹ̀. Jésù. Ẹ kábọ̀ padà sórí ètò yín ètò wa ìṣẹ̀lẹ̀ nínú ayé ǹjẹ́ tí ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò tòní ohun tí à ń gbéyẹ̀wò náà lọ ní ìdáríjì ipa tí ìdáríjì ń kó nínú ayé ẹni tó dáríjì ni àti ẹni tí a dáríjì ọ̀rọ̀ tí a fẹ́ kí ẹ̀yin ará ilé bá wa dá sí náà ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin kan Mr. Adépọ̀jù láti ìlú Òṣogbo Mr. Adépọ̀jù ti ṣe ìgbéyàwó alárinrin lọ́dún díẹ̀ sẹ́yìn tó sì ti bí ọmọ méjì àmọ́ ọjọ́ burúkú èṣù gbòmùmù yìí ò ní ọ̀rẹ́ Adépọ̀jù wá pé òun wá fún ìdáríjì nígbà tó dọ́dọ̀ rẹ̀ ọ̀rẹ́ ní kò ṣẹ̀hún ó ní òun ṣẹ̀ nítorí pé àwọn ọmọ méjèèjì tí ìyàwó rẹ̀ bí fún òun kọ́ ló ní wọ́n ọ̀rẹ́ ní báwo ló ṣe jẹ́ àmọ́ lẹ́yìn atótónu o ìyàwó jẹ́wọ́ wípé lóòótọ́ àwọn ọmọ méjèèjì òun kọ́ ló ní bí kò ṣe ọ̀rẹ́ ọkọ òun ẹ̀yin ará ilé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Mr. Adépọ̀jù báyìí ṣé kó dáríjì àwọn méjèèjì ni àbí kó má dáríjì ṣé kó ní kókó ọmọ fọlọ́mọ ni kó gba ìyàwó kánjọ máa gbé ìgbé ayé àlàáfíà gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìgbéyàwó for better for worse ni wọ́n ṣe bí a ṣe máa ń ṣe lórí ètò yìí tí ẹ máa ń fi àwọn ìdáhùn yín ránṣẹ́ sí wa nọ́mbà wa ò yí padà 081 45 41 46 93 lẹ́ẹ̀kan sí 081 45 41 46 93 bí àwọn ìdáhùn yín ṣe ń wọlé lọ́wọ́ ẹ̀já dókè lọ́hùn-ún. Sister, no man wants a house where his wife drives visitors away. No man wants to marry and his brothers and sisters can't come to his house. Senior pastor has told a humorous story before of a couple that started fighting from reception. Wedding just happened. They came for reception and they started fighting. And the man said, hey, I have entered problem. Why? Because the man turned to talk to his brother in language. And she started quarreling. Why are you talking to him in language? Speak in English so that all of us can hear. That is. Ẹ káàbọ̀ padà ẹ̀yin ará ilé mo rò pé ẹ̀ ń gbádùn ètò tòní lórí ìṣẹ̀lẹ̀ nínú ayé gẹ́gẹ́ bí ohun tí à ń sọ̀rọ̀ lọ lórí náà ni arábìnrin tó bí ọmọ àlè fún ọkọ rẹ̀ a wá sọ wípé ǹjẹ́ ó yẹ kí arákùnrin náà kó dáríjì tàbí kó má dáríjì a ti gba àwọn ìpè kọ̀ọ̀kan wọlé láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa tí a máa kà sí yín létí ìpè àkọ́kọ́ náà wá láti ọ̀dọ̀ ìyáàfin Bọ́látitó ó ní olóòtú o tó bá jẹ́ èmi ni èmi ò ní gbà nítorí wípé wèrè ni aráàta máa pè é èmi ò ní gbà o kò ń ṣohun tí èmi lè gbà ẹ ṣé ìyáàfin Bọ́látitó àwọn ní àwọn ò ní gbà o nítorí pé ará ilé ló máa mọ̀ lámòdì wèrè ni aráàta máa pè é ẹ ṣé ìyáàfin Bọ́látitó. Ìpè míì náà tún ti wọlé láti ọ̀dọ̀ Mr. Gòkè láti ìlú Ọ̀yọ́ ó ní olóòtú ò tó bá jẹ́ èmi ni máa dáríjì àwọn méjèèjì ṣùgbọ́n òpin dé bá ìgbéyàwó wa ni nítorí pé Yorùbá sọ wípé ilé tó bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà
ṣé Mr. Gòkè láti ìlú Ọ̀yọ́ àdúpẹ́ àgbọ́ ìdáhùn tiyín. Ìdáhùn mìíràn náà tún ti wọlé o láti ọ̀dọ̀ ìyá wa ààfin Esther láti ìlú Port Harcourt. Ó ní lórí ọ̀rọ̀ báyìí o, ohun tí ọkọ ní láti ṣe ni kó gbàdúrà fún ìtọ́nà Ọlọ́run, kí Ọlọ́run kó tọ́ òun sọ́nà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ ṣé o ìyá ààfin Esther láti ìlú Port Harcourt, kí Ọlọ́run kó tọ́ arákùnrin náà sọ́nà ní ohun tí wọ́n fi ránṣẹ́. Ẹ ṣé gan. Ìbéèrè kẹrin èyí tí a ó máa fi ká ẹsẹ̀ ètò nílẹ̀ lẹ́ni náà ni láti ọ̀dọ̀ bàbá wa Adéọlá. Òun náà ti sọ tiẹ̀ o, ó ní wípé olóòtú o, èmi ò ní dáríjì láéláé, mo máa le tọmọtọmọ ni, ṣùgbọ́n kí Ọlọ́run ṣe ìdájọ́ láàrin èmi àti rẹ̀. Ẹ ṣé o Mr. Adé, ẹ̀yin náà ti sọ ti yín o, wọ́n ní wípé kí Ọlọ́run kó ṣe kíni, kó ṣe ìdájọ́ láàrin àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí a ti ń sọ lọ lórí ètò, ipa tí ìdáríjì ń kó nínú ayé ẹni tó dáríjì àti ẹni tí a dáríjì, òun náà ni wípé tí a bá dáríjì ara wa lọ́nà kínní lọ́nà kejì, àwọn méjèèjì á ní ìfọ̀kànbalẹ̀ ọkàn. Ní ọ̀rọ̀ tí a wá gbé yẹ̀wò lórí ètò tòní, ẹ̀yin náà rí i pé ọ̀rọ̀ tó sọ sí ni lẹ́nu ni tó burú sí i, tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí àti dáríjì ni ó máa lọ́kọ́lọ́ méjì mẹ́ta, àmọ́ kí ni a ní láti ṣe? A ní láti dáríjì náà nítorí pé ohun tí Ọlọ́run fọwọ́ sí ni, àti wípé ìdáríjì ó ní èrè pàtàkì lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o, mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan méjì mẹ́ta lórí ètò tòní. Ẹ̀yin ará ayé, ǹjẹ́ tí ẹ bá ní àwọn ìdáhùn tí ẹ fẹ́ fi ránṣẹ́ sí wa, gẹ́gẹ́ bí nọ́mbà tí ẹ máa ń fi ránṣẹ́ sí lọ́sẹ̀ẹ̀sẹ̀ kò yí padà, 081 45 41 46 93. Àti lórí YouTube channel mi náà ní Ibikunle Kenny, lórí Instagram mi náà ní Oluwafunmilola /Ibikunle. Mo máa retí àwọn ìdáhùn yín tí èmi náà sì máa mọ̀ wípé màá sì jẹ́ kó yé àwọn ará ilé wípé ohun tí ẹ fẹ́ kán mọ̀ nípa rẹ̀ nìyẹn. Ẹ ṣé gan. Ẹ̀yin ni mo máa bá, èmi náà lẹ máa rí, èmi ọmọ yín Oluwafunmilola Ìbíkúnlé, èjìrẹ́ ará ìṣokùn, ẹ̀dùn orí igi, ọ̀bẹ kìsì gbẹ́kẹ́ṣẹ́, ó wọlé alákìsà sọ nígbà ló ń kéye wípé ó dọjọ́ mẹ́jọ.